Ẹ káàbọ̀ sí ibùdó ìkànnì YouTube channel ti gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ Queen Aniki, ẹ ṣé, ẹ kú ìfẹ́ gbogbo ìgbà, ẹ ṣé tẹ́ tí ń bá wa bọ̀ tipẹ́tipẹ́. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń rí wa fún ìgbà àkọ́kọ́, ẹ má hesitate láti kílíkì subscribe button kẹ́ ẹ lè darapọ̀ mọ́ ẹbí aláyọ̀ yìí, kẹ́ ẹ lè máa jàǹfààní oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ lórí bí a ṣe ń ṣe irun. Lénìí ni oníbàárà mi bá wọnú ilé ìṣerun mi wá, wọ́n ní Queen Aniki lénìí irun aláràǹbarà eléyìí tó ń jà rẹ̀rẹ̀ lórí ayélujára làwọn fẹ́ ṣe o. Mo ní irú irun wo nìyẹn o, ṣáàwò ni wọ́n bá gbé fọ́tò irun náà lọ́ bá fi hàn mí. Mo ní ó yá iṣẹ́, bí iṣẹ́ bá ti yá iṣẹ́ ò tún pẹ́ ni mọ́, ó yẹ ẹja bẹ̀rẹ̀ lóní pẹrẹwu ni mo bá fọ irun oníbàárà mi, mo fọ tó mọ́ lókílókílókí ni mo bá mú epo ìparun ni mo bá fi rá láti ṣe lọ́jọ́. Lẹ́yìn náà ni mo bá mú irun náà mo là sílẹ̀ kó lè bá rọrùn fún mi láti ṣe. Bí mo ṣe là tán ni mo bá ní ẹja wọnú yàrá ìdánilẹ́kọ̀ọ́ lọ kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wa kó lè bá jàǹfààní ẹ̀ fún àǹfààní àwọn tí ò bá mọ irú irun yìí ṣe. Torí ẹ̀ mo ṣe ní ẹ jẹ́ kí n gbé wá sí orí YouTube yìí kí gbogbo yín kẹ́ jàǹfààní ẹ̀ látòrí ìkànnì yìí. Irun tí mo fẹ́ lò lélẹ̀, irun náà là ń pè ní kínkín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe fún ìgbà àkọ́kọ́, tẹ́ bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí róbóróbó rẹ̀ kó tóbi sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lo kínkín tó ní volume sí dáadáa. Mo mean ní kínkín tó pọ̀ lẹ máa lò. Ṣé ti rí eléyìí sìn? Bí mo ṣe là sílẹ̀ yìí ni mo tú, mo yà á kó lè bá ṣe lókílókí lọ́wọ́ dáadáa. Mo wá mú jẹ́ẹ̀lì mi ìyẹn edge control, gẹ́gẹ́ bá ṣe rí pé irun yìí irun tí kò lọ́ṣẹ ni, mo dẹ̀ fẹ́ kó lẹ̀ díẹ̀. Mo wá fi edge control mi mo fi pa kó lè bá ṣe ojú ẹ̀ ní lókílókí. Lẹ́yìn náà ni mo wá mú irun kínkín mi, mo bẹ̀rẹ̀ sí ní máa fi dì í bígbà tí à ń ṣe braiding láti ilẹ̀. Mo wá ṣe dàrín méjì. Lẹ́yìn náà ni mo gba òwú ìṣẹ̀ǹbáláyé tá a máa ń lò ìtìgbàlódé ẹ̀ lélẹ́yìí tá à ń pè ní Brazilian wool ni mo bá mú ni mo bá bẹ̀rẹ̀ sí ní máa fi kó. Ẹ dákun tẹ́ bá ń kó irun ẹ má jẹ́ kó le, kò sí ìgbádùn nínú kírun le. Ẹ má jẹ́ kó le, ẹ kàn jẹ́ kó fẹ̀mù dáadáa. Lẹ́yìn ìgbà tí mo kó tán mo wá mú òwú yẹn mo fi so. Lẹ́yìn tí mo so mo wá fi ọwọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mo ṣe ń ṣe lójú móhùnmáwòrán yìí. Mo wá fi ọwọ́ mi mo fi ṣe dáadáa kó lè bá ṣe lókílókí. Lẹ́yìn náà ni mo dá padà síwájú bẹ́ẹ̀ ṣe ń rí yìí. Mo ṣe dá padà síwájú mo wá mú rọ́bà kéékèèké tá a máa fi ń ṣerun fún àwọn ọmọ kéékèèké ni mo wá fi so. Ẹ lè fi òwú so, ẹ lè fi kínkín náà so. Ó dìpẹ́ǹdì nǹkan tó bá rọ̀ yín lọ́rùn láti lò. Ṣùgbọ́n fún èmi, mo máa ń nífẹ̀ẹ́ láti lo rọ́bà yìí because ó máa ń rọrùn fún iṣẹ́ mi. Ó dẹ̀ máa ń jẹ́ kí iṣẹ́ mi kó yá dáadáa bí mo ṣe fẹ́. So lẹ́yìn náà ni mo tún dá padà síwájú. Ẹ ṣáà ti rí bí mo ṣe ń ṣe yìí. Ẹ̀yin ẹ ṣáà follow gbogbo bí mo ṣe ń ṣe yìí. Bí mo ṣe ń ṣe yìí ẹ follow ẹ máa rí pé rere ni Olúwa. Lẹ́yìn náà tí mo tún fi rọ́bà sótọ́ mo tún dá padà síwájú. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń dá padà síwájú ẹ tún dá padà sẹ́yìn. Ẹ̀yin ṣáà make sure pé ẹ ń fi ọwọ́ ẹ fi adjust ẹ̀ dáadáa kó lè bá smooth. Lẹ́yìn náà ni mo wá ṣe kí ni mo fọwọ́ mi fà á because ó depend bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó gùn sí, bẹ́ẹ̀ fẹ́ kó kéré, ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa adjust ẹ̀. Mo ṣáà ń fi ọwọ́ mi mo fi ń arrange ẹ̀ because olólùfẹ́ mi ní àwọn ò fẹ́ kó gùn jù, but wọ́n fẹ́ kó gùn náà níwọ̀nba torí wọ́n lè máa kó sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ní báyìí àwọn èyí tí mo ti ṣe so far lẹ ti rí yìí. Ẹyọ kan tó kù lélẹ̀ mo ní kí farabalẹ̀ kẹ́ ẹ lè rí dáadáa. Lẹ́yìn tí mo yàtọ̀ mo mú jẹ́ẹ̀lì edge control mo fi lẹ̀ ẹ́ dáadáa. Lẹ́yìn náà ni mo wá mú kínkín mi mo pín sí méjì. Mo wá fi grip irun náà láti lẹ̀ ṣẹ́ ti rí. Mo kọ́kọ́ ṣe ní braiding. Braiding náà kò le jù torí mo sì máa fi òwú láti fi kó ìbẹ̀rẹ̀ náà. Lẹ́yìn náà mo braid ẹ̀ dé àárín méjì ṣẹ́ ti rí. Lẹ́yìn tí mo braid ẹ̀ bí mo ṣe tún bẹ̀rẹ̀ sí ní máa fi òwú bá iṣẹ́ lọ nìyẹn. Fún ẹ̀yin tí ìdánilẹ́kọ̀ọ́ yìí bá ṣe àǹfààní fún, ẹ leave comment ní comment section below. Ẹ share fún àwọn olólùfẹ́ yín láti jàǹfààní ẹ̀ torí pé kí ni iṣẹ́ lọ fà. Ẹ̀yin lè mọ̀ ọ́ ṣe káwọn míì má mọ̀ ọ́ ṣe torí ẹ̀ la ṣe ń fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ẹ share rẹ̀ sáwọn olólùfẹ́ yín káwọn náà lè jẹ àǹfààní yìí. Lẹ́yìn tí mo kó dáadáa tán ṣẹ́ ti rí tẹ́ bá ti ń kó ẹ má jẹ́ kí
àlàfo máa wà ń bẹ̀, ẹ jẹ́ kó dí. Lẹ́yìn tí mo kó tán, mo fi òwú mo fi so dáadáa. Ṣé ti rí? Lẹ́yìn tẹ́ bá ti wá so dáadáa tán, kó má bàa tú ni o. Ìdí pàtàkì tẹ́ fi gbọ́dọ̀ so dáadáa nìyẹn. Ẹ máa wá fi scissors, ẹ fi gé òwú tó kù kúrò. Lẹ́yìn náà lẹ máa wá bẹ̀rẹ̀ oníróbóróbó, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. So ẹ máa take time yín, ẹ má rush, ẹ farabalẹ̀ kẹ́ ṣe fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe style fún ìgbà àkọ́kọ́. Ẹ need láti rush ara yín, ẹ farabalẹ̀ kẹ́ lè bá achieve something beautiful. Ṣé ti rí báyìí? Lẹ́yìn náà mo dá padà síwájú, mo wá mú rọ́bà yìí, mo fi so. Lẹ́yìn tí mo fi so tán, mo bẹ̀rẹ̀ sí ní máa dá padà síwájú àtẹ̀yìn títí tí mo fi achieve bọ́ọ̀lù yìí. Ṣé ti rí bí mo ṣe ń ṣe? Bẹ́yìn ṣe ń dá padà ní kẹ́ máa fi ọwọ́, kẹ́ máa fi yà dáadáa kó lè bá fún yín ní result nǹkan tẹ́ fẹ́. Kò fi ní ṣe gbogbo ara ẹ̀ gáragàra. Ṣé ti rí báyìí sìn? So bí mo ṣe ń ṣe ni mi dá padà sẹ́yìn, mo ń dá padà síwájú. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí ká jọ máa gbádùn ara wa lónípẹrẹwu. Fún ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa bọ̀ látọjọ́ tó ti pẹ́, a sọ pé ẹ ṣé àmọ́ lóore o. Ẹ ṣé gan-an ni o. Ní báyìí mo máa ti ṣerun tán, mo wá bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ arrange ẹ̀ kó lè bá ṣẹlẹ́ńkẹ́jọ̀ lójú. Ṣé ti rí báyìí? Lẹ́yìn tí mo arrange ẹ̀ tán ni mo bá mú scissors, mo ní ó yá kí n tún ojú ẹ̀ ṣe kó rẹwà kó lè bá ṣe jọ́mjọ́m lójú. Lẹ́yìn náà tí mo trim ẹ̀ tán, bẹ́ẹ̀ ṣe ń trim ẹ̀ farabalẹ̀ kẹ́ má lọ trim ibi tẹ́ ti ṣe róbóróbó yẹn dànù. Lẹ́yìn náà ni mo bá fi mousse sí i, mo ní kí ni kó lè kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ́ńkẹ́jọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ iṣẹ́ tí mousse ń ṣe lára irun. Lẹ́yìn náà ni oníbàárà mi yìí ni wọ́n bá ń feel ara wọn, wọ́n ní Queen Aniki, you did a great job. No bá ń feel ara wọn pé yes, this is what I want versus what I got. So the end lópin sinimá. Ṣé ti rí báyìí? Olólùfẹ́ mi ń feel ara wọn yẹn, oníbàárà mi. Màá rí yín ní ìgbà míì.